Èkìtì láàmì rẹ̀ nítorí Ọláyínká ọ̀sà o. Ẹ tún gbé kí n gbọ́ níbo làmì lọ. Níbo làmì rẹ̀ o. Ìkọ́lé Èkìtì láàmì rẹ̀ nítorí Ọláyínká ọ̀sà o. Ọláyínká Abraham ọ̀sà o. Àṣẹ ìsàmọ́dún mo ní ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọdọọdún ni lásán lógúnlógún, ọdọọdún ni kọ́sọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo ní ọdọọdún lè ní àbíyáyáyá dárin. Ọláyínká o, bọ́ ọdún tuntun bá ti dé wèrè bí àsìn máwọn tuntun wálé ayé. Ó sọ bí èyí ò níbẹ̀ yìí ṣàṣemọ́ lọ́lá dání wáyé. Oyin ṣe tirẹ̀ nínú afárá. Ọbalùfọ́ ṣe tirẹ̀ lẹ́rìn, mo pé Ṣàngó ṣe tiẹ̀ ní kò so. Ọláyínká ó sọ bí èyí ò níbẹ̀ yìí ṣàṣemọ́ iṣẹ́ rẹ̀ ò wá nídìí sí oníṣẹ́. Ọ̀nà rẹ̀ ò ní dàrú lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba ní adání wáyé. Inú ọba tó wà yẹn, mo ní òní kú sájò lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba mi adání wáyé. Ó wá ní nǹkan ìsọnù láì ṣe bí ọmọ lọ́lá adání wáyé. Ikú ti wá rí ọ̀kẹ́tẹ́, àrùn rí ọkọ̀ orí nǹkan ṣe ó ní ọmọ èèyàn fàǹdà. Bàbá Yọ̀mídé o, Oscar o, mo náà ti wá sọdún èyí ò nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ lọ́lá adání wáyé. Bàbá Yọ̀mídé o, mo Bọ́lájí ló rán mi sí ọ, ó pè mí lórí aago, ó ní Àṣàkẹ́ bá mi kéèyàn mi pàtàkì ẹni bí ẹni, ọmọ wọn ní Ìkọ́lé Èkìtì o. Bàbá Yọ̀mídé jáde lé o, mo Bọ́lájí ní bọ́dé lónìí bọ́dé nù kọ́lọ̀ bàbá tó bí ọlọ́mọ, ó tún wá níwọ̀n sọ bí ológun ẹrú. Bàbá Yọ̀mídé o, mo Bọ́lájí ní mọ̀ sọ bí ọlọ́gbọ̀n owó fà o, ó ní ṣèbí wọ́n lọ́mọ wọn ní Ìkọ́lé Èkìtì o. Ilé ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Bàbá yín torí iyán ó bá wọn lò kúrọ, bàbá yín torí ìdẹ̀wẹ̀rẹ̀ bá wọn dọwọ́ gbọ̀gbọ̀rọ̀. Ilé ọmọ wá, ilé ọmọ ẹkùn tó fi torítorí, ọmọ ẹkùn tó fi tìrùtìrù, ọmọ ẹkùn tí ṣeré orí igi. Bẹ́ẹ̀yàn bá gbójú wẹ̀ kó olúwa rẹ̀ ò sí ní ìfaralé lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ lọ́sẹ̀kà rohùn jíjẹ, ilé ọmọ lọ́sẹ̀kà fèyìntì jíyàbọ̀ wọ́n sọ sílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ olódò lórẹ̀ rẹ̀ ìyọgbà o. Òdòdó rẹ̀ rẹ̀ ìyọgbà ló mú rẹ̀ mọ́ bọ̀ ọkùnrin mọ̀ ṣàjíyàsó ó ní sọ́ọ̀sì ilé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ wá, ọmọ ẹkùn, ọmọ alágògó àdìlú gbìnrin nílé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ oníyàn lọ́jọ́ bí àpà, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkè mẹ́rìndínlógún ló lálẹ́ bàbá tó bí ọjà. Òkè mẹ́rìndínlógún ló ní wọ́n fi sẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àkọwọ́ gbogbo fẹ́lẹ́bì, ẹlẹ́bì ń kawó ẹlẹ́bì ń so, kó ẹlẹ́bì má ṣe so mọ́ o. Ibi owó ti wá lọ́wọ́ rẹ̀ o, kó ẹlẹ́bì má ṣe so mọ́ o. Ibi owó ti wá lọ́wọ́ lọ o. Òkè mẹ́rìndínlógún tí mo lọ́ lálẹ́ bàbá rẹ̀ já. Mẹ́ta dúró bọ, mẹ́ta bẹ̀rẹ̀ bọ, mẹ́ta kulẹ̀ bọ. Ọkọ là ń pọ́tà gbọ́lọ̀ gbọ́dọ̀, ọkọ là ń pọ́tà gbọ́lọ̀ rúdó, ọkọ là ń pọ́tà gbọ́lọ̀ sọ̀rọ̀. Ọkọ sunkún òru, ọkọ sunkún òtútù. Mẹ́bí ẹ̀kọ́ yòókù lọ́dọ̀ wọn àkúlẹ̀ ẹ̀bọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ẹkùn kíní, ọmọ ẹkùn kejì, ọmọ ogún ẹkùn tó lè kan ṣoṣo nílé bàbá tó bí ọlọ́mọ. Ọláyínká o, mo ló tún wá sọdún èyí ò nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ lọ́lá dání wáyé. Ikú ti rí ọ̀kẹ́tẹ́, àrùn rí òní ọmọ èèyàn fàǹdà ni. Iṣẹ́ rẹ̀ ò wá ní Dìsẹ́mọ́ lójú. Wọ́n ní àsìkò rẹ̀ tó ń dùn yín o, kò ní di ìbànújẹ́ lọ́lá dání wáyé. Ó wá ní ìgbé sọnù láì ṣe bí ọmọ lọ́lá dání wáyé. Iṣẹ́ rẹ̀ ò wá ní Dìsẹ́mọ́ lójú. Táwọn níta nìkan rí ewì sí ọ létí. Mo wí fún wọn pé Àṣàkẹ́ ìjẹta ni. Ebé mi lọ́mọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjò rọ̀sùn. Níbo làmì lọ? Níbo làmì rè o? Ìkọ́lé Èkìtì làmì lọ nítorí Ọláyínká ọ̀sà o. Níbo làmì lọ? Níbo làmì rè o?
bíi ti